àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ti ìlú Onígbòlò ti wà nínú àìní ilé ìyàgbẹ́ ó ti tó bí ọjọ́ mélòó kan sẹ́yìn wá. àwọn Yorùbá sì sọ wípé torí ká má jìyà la ṣe ń yámọ́ jìyà lọ́fà. àgbékalẹ̀ ẹgbẹ́ kan tí wọ́n porúkọ ẹ̀ ní ẹgbẹ́ ìdàgbàsókè ìlú Onígbòlò lápapọ̀. àwọn ló fọmọ yọ o láti dẹ́kun bí ilé ìyàgbẹ́ ọ̀hún bó ṣe ní àwọn ìṣòro kan bí èkejì èyí tí wọ́n sì ti pàtì láti bí ọjọ́ mélòó kan tó lè mú ìjàmbá tí ó lágbára wá fún àwọn akẹ́kọ̀ọ́ náà tí wọ́n sì ṣe àgbékalẹ̀ tuntun. àwọn ìgbìmọ̀ tí wọ́n fi ìdí ẹ̀ lílẹ̀ eléyìí tí ó ń darí ẹgbẹ́ ìdàgbàsókè ọ̀hún tí ń jẹ́ ìgbìmọ̀ fìdíhẹ́ eléyìí tí ọ̀gbẹ́ni Jẹ̀lílì Orílowó tí ó jẹ́ adarí wọn pẹ̀lú àwọn lẹ́ẹ̀kan ni wọ́n mú àbá ọ̀hún kalẹ̀. lẹ́yìn ọjọ́ mélòó kan tí wọ́n ké sí àwọn tí wọ́n jẹ́ àgbààgbà ìlú àtàwọn lẹ́ẹ̀kan láwùjọ láti ràn wọ́n lọ́wọ́ fún àgbékalẹ̀ ilé ìyàgbẹ́ ọ̀hún ni wọ́n jẹ́ wọn nípè láti dá sí ọ̀rọ̀ náà bó ti tọ́ àti bí ó ti yẹ. lásìkò tí wọ́n fi àdúrà ṣíde àwọn àgbààgbà méjì ní ìlú ọ̀hún ló láǹfààní láti fi àdúrà ṣíde kó tó di pé ohun gbogbo bẹ̀rẹ̀ bí àṣekọ ìwé ẹ̀. ọ̀gá àgbà tó ń darí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ti ìlú Onígbòlò village wà ní ìkàlẹ̀ sí àti ìlú Ìsàbà. olóyè Tọ́láṣe Adébíyì àti sèvé ti ìlú Onígbòlò pẹ̀lú àwọn lẹ́ẹ̀kan ló pẹ̀lú àwọn ìgbìmọ̀ yìí wàá mú kọ́kọ́rọ́ ilé ìyàgbẹ́ tuntun náà lé ọ̀gá àgbà tó ń darí ilé ẹ̀kọ́ ọ̀hún lọ́wọ́. ẹ̀tọ́ ni kó yọ pé gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú tó wà lábẹ́ àṣẹ agbègbè ìlú Ìsàbà ló péjú pésẹ̀ síbẹ̀. aṣojú ẹgbẹ́ olóṣèlú Igi Òṣè, aṣojú ẹgbẹ́ olóṣèlú ẹgbẹ́ Ẹlẹ́ṣin àti aṣojú ẹgbẹ́ olóṣèlú ẹgbẹ́ alátakò tí ṣe LD gbogbo wọn pátá ló yọjú síbẹ̀ láti sọ di mímọ̀ pé kì í ṣe ọ̀rọ̀ òṣèlú lé àwọn wá ṣe bí kò ṣe wípé ọ̀rọ̀ ìdàgbàsókè ni àwọn torí ẹ̀ wá. ọ̀gbẹ́ni Oṣù Síákà ló ka ìwé àpilẹ̀kọ lẹ́yìn tí ó fi àwọn ìgbìmọ̀ tó ń darí ẹgbẹ́ ọ̀hún hàn. bákan náà ni ó wá ṣe lálàyé sí i nípa ìrìnkèrindò wọn kí àláì tó wá sí ìmúṣẹ. alága ẹgbẹ́ náà lọ́wọ́ yìí ọ̀gbẹ́ni Jẹ̀lílì Orílowó bá wa sọ̀rọ̀ ó sì ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí àwọn ibi tó yẹ kí a fi gbólóhùn ọpẹ́ kàn. ẹgbẹ́ ìdàgbàsókè ìlú Onígbòlò ó jẹ́ ẹgbẹ́ kan yìí kò ní kàn ṣe pẹ̀lú pàtí pòlítíkì gbogbo níyàn lè àkójọ gbogbo níyàn ló sì ti lè yówó náà ló ti lè ṣe ẹgbẹ́ yòówù mẹ́rin bójú bó ti hun bó ti kan ẹgbẹ́ ìdàgbàsókè ìlú Onígbòlò bó nìkan bá ti ń bọ̀ nọ́pọ̀ díẹ̀ ń ti ń fu pàtí pòlítíkì sínú ilé lọ́ọ̀ka fún wa lọ ibi yé à ń ṣe ìpọ̀dé àbílẹ̀rí fòrọ́mù ẹgbẹ́ ìdàgbàsókè ìlú Onígbòlò dán láti ara ibẹ̀ a ṣe àṣeyọrí iṣẹ́ yìí pẹ̀lú àwọn yìí mo ti kà wọ́n n kò ní kàn láti tọ́sọ lónìí ju fọ́ọ̀lì ẹjọ́ ká tó máa gbìyànjú ká má fà sẹ́yìn. mo tó fẹ́ gba abẹ́ni tó fi ṣàlàyé fún fọ́ọ̀lì iṣẹ́ yìí ìgbésẹ̀ yìí kò ṣe ó tẹ́lẹ̀ ẹgbẹ́ ìdàgbàsókè ìlú Onígbòlò ti gbéṣe bí a bá fojú náwó alákọ̀ọ́kọ́ omi kan yìí máa ń dúró síta ìyànà ìtọ́wé omi náà ẹgbẹ́ ìdàgbàsókè ìlú Onígbòlò pẹ̀lú ìrànlọ́wọ́ òtòrítẹ́ wa náà gẹ́gẹ́ bá a ṣe sọ wọn dídí kákún ní lídìí ẹ̀ oríṣẹ́ náà ṣe omi náà kò tó dúró sí ibẹ̀ gbòmí ń dìsìn ọpẹ́ ni lọ́dọ̀ Ọlọ́run. ní ìtẹ̀síwájú ó sọ di mímọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ni ẹgbẹ́ wọn tó ń gbéṣe yàtọ̀ sí eléyìí tí àwọn tó ń ṣẹ̀ṣẹ̀ ṣe àṣeyọrí ẹ̀ láìpẹ́ láì jìnnà yìí sèvé ti ìlú Onígbòlò village olóyè Òṣèndé Súlè lóró àwọn ìgbìmọ̀ náà wípé kí ètò ẹ̀dáwó tí wọ́n ń bá lọ kó má ṣe dúró látàrí àti lè fi ṣe àwọn iṣẹ́ kan bí èkejì èyí tó bá tún jáde lọ́jọ́ iwájú. ọ̀kan nínú àwọn àgbà ìlú tí ń ṣe àwọn tí ń jà fún ìdàgbàsókè ìlú Onígbòlò àwọn náà pẹ̀lú kó ṣàìbáwa sọ̀rọ̀ gbólóhùn tí wọ́n sọ òun náà nìyí. iná mi dùn pé àfúrí ìgbà nítorí ọmọdéyàn ibi ó wà tẹ́lẹ̀ ọmọdéyàn ìwọ̀n ṣubú sí kùn wọn ìwọ̀n ní jàǹbá wàhálà dé mẹ́tìrì lè mọ̀mọ̀ mẹ́tìrẹ́sì lè mọ̀mọ̀ ọmọdésìn adúpẹ́lẹ́dọ̀ Ọlọ́run gbogbo ẹ̀ ti wọ̀ dáadáa àwọn ó sì gbé ìgbìmọ̀ náà kalẹ̀ Ọlọ́run ṣe mí wọn gùn. aṣojú mẹ́ìlú Ìpòbẹ́ arákùnrin Dòṣàmú Sunday Israel àwọn náà pẹ̀lú dúgbòlóhùn kan sétí ìgbọ́ gbogbo àwọn tó wà níbẹ̀. ẹnikẹ́ni yẹn bá ti ń fẹ́ ìdàgbàsókè ìlú ẹ̀ kó má retí ìjọba àpapọ̀ kó má retí ìjọba agbègbè ó nójú ohun yìí wọ́n lè ṣe fún ọmọ olúfúra ẹ̀ ó gbọ́dọ̀ dúró olómọ ohun yìí ń jó labuka dé fún ìjọba àpapọ̀ kó ìpadà àbí ìjọba àgbẹ̀ kó ìpadà wà dáwọ̀ àwọn náà fún àwọn gbọ́dọ̀ ti gbé délé èròkù. ǹjẹ́ ìpè tí wàá lọ báyìí ìpè omituku nuamu ti ẹgbẹ́ ìdàgbàsókè ìlú Onígbòlò ó pọ̀ tó wà níwájú fún wọn láti ṣe èyí tí sọ̀hún tí ó sì yìn wọ́n lọ́jọ́ iwájú. alága ìgbìmọ̀ òbí ọmọ iléèwé tó wà ńbẹ̀ náà dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí ó ṣalátìlẹ́yìn ètò náà tó fi ń tẹ̀síwájú. lámẹ̀dú kópa mo kí gbogbo ìgbìmọ̀ ayọ̀ ìdàgbàsókè
ìlú Olúgbòlò gbogbo àwọn ẹgbẹ́ yọkọra wọn jọ láti gbé ìlú náà sókè mo kí gbogbo wọn. Kàásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ̀ TV. Ọ̀sọ́lọ̀ TV, ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.